káàbọ̀ sí abala fun fact gbogbo ẹ̀yin olólùfẹ́ yín ọmọ níbikíbi tí ẹ bá ti wò mí yálà lórí ìtàkùn ayélujára ní ẹ̀rọ amóhùnmáwòrán tàbí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ èmi ọmọ yín òrètè yín àyànfẹ́ yín Bolanle Oni Story. Lórí ètò yìí náà ni a ti sọ nípa ó wà ńbẹ̀. Yorùbá ní oríṣiríṣi àṣà àti ìṣe tí ó kún ojú òṣùwọ̀n tí ó ti tàn káàkiri àgbáyé tí a bá ń lọ sí ó wà ńbẹ̀ nínú àkókò tàwa yìí tí à ń pera wa ní Gen Z. Ẹ máa rí àwọn ọkùnrin Yorùbá tí àwọn obìnrin nígboro ti sọ wọ́n di Yorùbá demons. Ẹ̀yin ẹ̀gbọ́n mi nílé, ẹ̀yin bàbá mi nílé, kò ṣe mi mo sọ bẹ́ẹ̀ o, nǹkan tó ń sọ nígboro nìyẹn o. Wọ́n á ní wọ́n máa ń wọ nǹkan kan sí orí agbádá wọn yẹn. Kí ni wọ́n máa ń wọ̀? Mo ò gbọ́ yín, ẹ sọ̀rọ̀ sókè. Kò kí ń ṣe kùbọ́ǹsì lọ́wọ́ o. Ìlẹ̀kẹ̀ ni wọ́n máa ń wọ̀. Oríṣiríṣi ìlẹ̀kẹ̀ dẹ̀ ni a ní ní ilẹ̀ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ wa la mọ ìyàtọ̀ ìlẹ̀kẹ̀ kan yàtọ̀ sí ìmíì. Oríṣiríṣi àwọn ìlẹ̀kẹ̀ yìí ni màá máa yànnàná ní orí ètò tèmi. A ní ìlẹ̀kẹ̀ tó ń jẹ́ iyùn ní ilẹ̀ Yorùbá. Ìlẹ̀kẹ̀ yìí ó jẹ́ ìlẹ̀kẹ̀ tí ó wọ́n. Ó fi ara jọ pupa, ó fi ara jọ jígí, ó máa ń dán. Tí ẹ bá rí ìlẹ̀kẹ̀ yìí ní ọrùn ènìyàn, tí ibẹ̀ bá ṣú òkùnkùn gan, ìlẹ̀kẹ̀ yẹn á máa tanná. Irú ìlẹ̀kẹ̀ yìí ni olóyìnbó máa ń pè ní reddish glass bead, ìlẹ̀kẹ̀ tí ó wọ́n ni. Ìlẹ̀kẹ̀ yìí ni àwọn Yorùbá míì máa ń pè ní àkòrì, àmọ́ kò rí bẹ́ẹ̀. Iyùn yàtọ̀ sí àkòrì. Ìlẹ̀kẹ̀ àkòrì ni ìlẹ̀kẹ̀ tí ó pupa, ó fi ara jọ òkúta, òun kì í dán. Òun lolóyìnbó ń pè ní reddish gemstone bead. Ṣé wá ti rí wípé àkòrì ó yàtọ̀ sí ìlẹ̀kẹ̀ iyùn? Ìlẹ̀kẹ̀ ẹlẹ́kẹta ta ní ní ilẹ̀ Yorùbá ni ṣẹ̀gí. Ó jẹ́ ìlẹ̀kẹ̀ tí ó wọ́n, nítorí ẹ̀ ni à ń sábà rí ìlẹ̀kẹ̀ yìí ní àwùjọ. Ìlẹ̀kẹ̀ náà ní àwọ̀ búlù, ó fi ara jọ jígí, òun ni olóyìnbó máa ń pè ní bluish glass bead. Ìlẹ̀kẹ̀ ẹlẹ́kẹrin tí a ní ní ilẹ̀ Yorùbá ni erinlá. Èyí ó fi àwọ̀ jọ àwọ̀ yẹ́lò. Ó máa ń gùn sọ́ọ́rọ́. A wá ní orí tó kéré, òun ni wọ́n máa ń pè ní stripe yellowish bead. Oríṣiríṣi àwọn ìlẹ̀kẹ̀ tí a ní ní ilẹ̀ Yorùbá nìyẹn. A ní iyùn, a ní àkòrì, a ní erinlá, a ní ṣẹ̀gí. Mo wá lérò pé ẹ ti kẹ́kọ̀ọ́ kan tàbí méjì tàbí mẹ́ta ní orí ètò tèmi. Orúkọ tèmi ò yí padà. Èmi ni ọmọ yín, òrèǹtẹ̀ yín, àyànfẹ́ yín, Bolanle Oni Story. Mo wá fi àsìkò kí gbogbo ẹ̀yin olólùfẹ́ yín, mo mọ̀ pé ó dàbọ̀.